Loye kamawa Ore ofe re o Lole koni yo ninu iji aye Ore ofe? Keni keni ma se sogo nitori pe nipa ore ofe la fi gba wala ta lo wale aye ti ko ni lo ore ofe leyi to je pe gbogbo wale lese to dodo wa si dabi akisa ilegbin ore ofe cinema tutun lato wa Yobami Oyelade agbara mi korara drama Garden of Praise Ministry ore ofe igbokegbodo aye omo Olorun to wa di akuba fun lojo waju ore ofe nikan lo ku fe ni taye nfina kanakan de bebe iku tabi kini ka beere lowo Olorun fomo Olorun kan ti je aye ngbe lo to wa riran lowo elesu obirin to parada dologbo laje Alice Adeoye Pat Ugbekile Esther Ibewoye Ayobami Oyelade Rotimi Emmanuel Wole Olaleye Ojo Emmanuel ati bebe lo kori ofe o to dere o togun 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 aye to nfuni laje esin gbodidi eni cinema tuntun ore ofe o ti jade dagbelewo Remdem Optimum Communications lo gbe jade o si ti wa repete fun tita ni Remdem Music and Video Stores 44 Obafemi Awolowo Way Ikeja Lagos GSM number 080-2312-8748 ati 080-3303-7073 66-69 Obadeshida Road Akure telephone 034-242-346 ati 31 Ijigbo Street Lado Ekiti telephone 20-030-251643 to fi mo gbogbo ile itaja video film cassette kakiri cinema tuntun ore ofe ko toko mo ni o ore ofe oni tan le gbogbo wa agbara lo owo agbara bi satani ba se ore fun ni asifi pasan ayeraye ti owo agbara ore wo lo tile ma lowo satani eni to toro omo lowo orisa olopo asifo to ye ko jere omo lorisa olopo bere omo re pada owo agbara idamu wa de o wala bere sibasi bo ba bi amo o ah abi amo ku oro omo agan ale nlo fe ya yi orisa olopo na ba ke kori oni kaka ke ku omo jesu se yo fi shawadanu omo yawere ijakadi sele lodi orun laarin agbara esu atagbara olorun tani yo bori o omo agbara omo agbara ni cinema agbelewo tutu to jade latowo ibile rere gospel drama ministry o ti digital bayi o ni Remdem Music and Video Stores 44 Femi Awolowo Ikeja Leko 66/69 Obadeshida Road Akure bakana letun le rira ni Bookdam Fat Ventures 13 Ebi Pejo Lane Idumota Lagos omo agbara fresh anointing le ngbo yen o evergreen oni evangelist bayo adegbo ega jb atayo of voices fresh anointing ipororo yan tun orin ope orin anu orin itunu orin adura lolokan ojokan ati gbalujo to doso fresh anointing ni loto abode israel evangelist bayo adegbo ega jb fresh anointing gbogbo ẹni tó bá ra fresh anointing tó ń gbọ inú ilé tó bá wà á burú oníṣẹlẹ ń bẹ láéláé Remdem Optimum Communication ló gbé jáde iléeṣẹ Remdem Music and Video Mart 44 Obafemi Awolowo Way Ikeja Lagos telephone 01-472-5234 66-69 Obadeshida Road Akure telephone 034-242-346 àti 31 Ijigbo Street Ado Ekiti telephone 030-251643 pẹ̀lú ibi gbogbo tí wọ́n ti ń ta kásẹ̀tì jákèjádò ilẹ̀ yìí. Ẹ tètè mẹ́ra o ẹ tún gbọ́n táwọn obìnrin sọ nínú ẹ̀. Kábíyèsí adániwáyé ò lọ́ba àjíkín.
ẹ̀rí ńlá olókìkí lọ bá jíkẹ́ o. Kí mi tó jáde ò máa mọ́ná mi kẹtẹ̀lé Olúwa lọ́wọ́ o. Kí mi sí ìwá jíjẹ alá o, kí mi sí ìwá mímu alá. Kí mi mọ́ ṣe pàdé ìwúrú ajẹ́mí ò lọ́nà mi. Màá gbàdúrà o. Màá gbàdúrà kí mi tó jáde òwe. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Bó bá ti dìdájí lágogo àdúrà. Ìmòdìde ò ká pèpè Jésù lókè. Ìmò gbàdúrà ká tó jáde lóyì wúrọ. Ìmò gbàdúrà ká tó yàsùṣẹ òjọra. Àdúrà ìgbà agbára ní mò dá nǹkan. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Ìmò bá mi jí kété ọkàn kó sùn lọ o. Ìmò bá mi jí kété ọkàn kó sùn lọ o. Máa lẹ́nu lẹ́nu ìgbàdúrà o. Ìjí kété ọkàn kó sùn lọ o. Ìyá lẹ́nu lẹ́nu ìdílé lẹ́nu. Ìjí kété ọkàn kó sùn lọ o. Bó bá ti dìdájí lágogo àdúrà. Ìmòdìde ò ká tètè Jésù lókè. Ìmò gbàdúrà ká tó jáde lóyì rọ. Ìmò gbàdúrà ká tó yàsùṣẹ òjọra. Àdúrà ìgbà agbára ní mò dá nǹkan. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Ránú ayé o bí babaláwo bá jí ó máa jù bà lọ́wọ́ ifá. Bó oníṣègùn bá jí ó máa jù bà ọ̀pẹ lẹ́rẹ̀. Bọ́mọ Jésù bá jí ó máa jù bà Ọlọ́run ọba ìgbàdúrà. Wúrú kò bá dára ìfàdúrà ẹ̀ mo bàjẹ́. Wúrú sàrì tún dára ìfàdúrà késù hàn. Ìmọ̀já ẹ̀bọ̀n ẹ̀gbàdúrà lúgbà gbogbo. Kèsùlù lé orí ta múra yé nínú ayé ra. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Ìmò bá mi jí. Ìjí kété ọkàn kó sùn lọ o. Bó bá ti dìdájí lágogo àdúrà. Ìmòdìde ò ká pèpè Jésù lókè. Ìmò gbàdúrà ká tó jáde lóyì rúrọ. Ìmò gbàdúrà ká tó yàsùṣẹ òjọra. Àdúrà ìgbà agbára ní mò dá nǹkan. Ìbá mi jí kété ọkàn kó sùn lọ o. Baálé ulé òkè jìyà rẹ̀ kó dìde gbàdúrà. Ìyálé ulé òkè jìmọ̀ rẹ̀ kó dìde gbàdúrà. Wúrú kò bá dára ìfàdúrà ẹ̀ mo bàjẹ́. Ẹjí kété ọkàn tó sùn lọ o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Baálé ulé ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Ìyálé ulé ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Ọmọ Èkìtì ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Òṣìṣẹ́ òjọba ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Ilé iṣẹ́ rẹ́díò ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Ọmọdé ulé ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Àgbà Èkìtì ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Kẹ́tẹ́ríà ìmòdìde gbàdúrà o. Faramọ́ máa faramọ́ Jésù faramọ́. Àlèlúyà o. Lówó jíjẹ́ rí kò lọ́jọ́ yẹ o. Onílé ọlá o, mi máa dúpẹ́ lọ́dùmọ̀rẹ́ mi. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èyí ṣagbára mi ò agbára bàbá mímọ́ ni. Mo dùbúlẹ̀.
ope ye o emi a te bi mi a sun layo emi a tu dile mi a sun layo ewu oru ye lori mi ayin baba asun rigi ye lori mi ayin baba alaafia mo jire bi mi lo muro tutu alaafia le bi jire mi lo muro tutu olorun ayo lope ye o he Olorun ayo lope ye o Olorun ayo lope ye o Emi a te bi mi asun layo Emi a tu dile mi asun layo Ewu oru ye lori ra yin o baba Asun riji ye lori ra yin o baba Alaafia mo jire bi mi lowuro kutu Alaafia le bi jire mi lowuro kutu Olorun ayo lope ye o Uwo ni tope inu agbe eleyin ku obi Uwo ni tope abeli gbe ninu iwe mimo Omo gbope ni Jesu loke Olorun ayo lope ye o Olorun ayo lope ye o Emi a te bi mi asun layo Emi a tu dile mi asun layo Ewu oru ye lori ra yin o baba Asun riji ye lori ra yin o baba Alaafia mo jire bi mi lowuro kutu Alaafia le bi jire mi lowuro kutu Olorun ayo lope ye o Oba ko ka mi ye ri ojo oni tomo tomo Olorun ayo lope ye o Rainu aye o e Keti arinrin ajo ke ibe lode agbaye patapata Keti arinrin ajo patapata ni mo ki o e Ogun Olorun abo Olorun a ma sin lo Kete arinrin ajo ni mo ki o e Kete arinrin ajo agbaye o Loruko Jesu ni mo gbadura ifun yi Ayunre o abore Ayunre o abore Oluwa ko pa lo ati abo yin mo Kete arinrin ajo agbaye o Loruko Jesu ni mo gbadura irin Ayunre o abore Ayunre o abore Oluwa ko palo ati aboyin mo o Kete arinrin ajo sile ile mimo Lati Nigeria lo si ile oke okun Lati gusu lo si arewa o latarewa o lo si iwo orun lati iwo orun lo si la orun abo olorun ba a ma sin lo loruko jesu ni mo gbadura ifun yi ayunre o abore ayunre o abore oluwa ko pa lo ati abo yin mo Kete arinrin ajo ni mo ki o Kete arinrin ajo agbaye o Loruko Jesu ni mo gbadura irin Ayunre o abore Ayunre o abore Oluwa ko palo ati aboyin mo o Oba mi mo sa mo na ni
kete arin ajo baba mi ma sa manare oju orun nuga kugba baba mi ma sa manare ojo gbogbo nuga kugba baba mi ma sa manare bi ba gbogbo oke baba mi ma sa manare bi ba gbogbo ale baba mi ma sa manare bi ba gbogbo oju omi baba mi ma sa manare o ba so ko oju omi baba mi ma sa manare oju oni fe jerewe baba mi ma sa manare baba mi ma sa baba mi ma sa manare gbogbo ebe olokun ale baba mi ma sa manare gbogbo ebe oni danfo baba mi ma sa manare gbogbo ebe alayo pele baba mi ma sa manare gbogbo ebe olokada baba mi ma sa manare emi mi ma sa manare baba mi ma sa manare esomo karakata baba mi ma sa manare ebe oni se joba baba mi ma sa manare ebe ra na papo baba mi ma sa manare emi mi ma jare olorun mi jare jare oluwa mi jare uwa moleda mi emo ise mi dara mi mama jori olori kiye tere use mo se mama jabinu oni yaderi kun si yo mi mama jabinu oni kiye tirawo mi wo kuku adara o oba oluwa mi jare Oba Oluwa mi jare Oba Oluwa mi jare Olori aye odabo Oba Oluwa mi jare Oba odabo Oba Oluwa mi jare Uwa moleda mi emo ise mi dara mi Mama jori olori ki ekere use mo se Mama jabinu oni yaderu ku si yo mi Mama jabinu oni ki etirawo mi wo kuku O dara o Oluwa mi jare Oluwa ba ogbon omu mi ni mi lo ojare imo omu mi ni mi lo ojare ira ko ba pogbon ti dite ko ba pogbon ti sika aruja olorun mi uluwo ni na na de kiti o ti di oluwa oba oluwa mi jare Oba Oluwa mi jare Oba Oluwa mi jare Uwa moleda mi emo ise mi dara mi Mama jori olori ki ekere use mo se Mama jabinu oni yaderu ku si yo mi Mama jabinu oni ki etirawo mi wo kuku Oba Oluwa mi jare Baba to laye majiyo mi dogu Lainu aye o ayo mi nule oko ayo mi lori aya ayo mi lori omo ayo mi lori use Baba to laye o majiyo mi dogu dabo Baba to laye majiyo mi dogu Baba to laye majanu mi pe kan dabo Baba to laye majiyo mi dogu Iyo mi lori omo Baba to laye majiyo mi dogu Sifo lomo lemi awo lemi arora o baba omo Baba to laye majiyo mi dogu Ekini abalarin wa owo se mo dupe Baba to laye majiyo mi dogu Fun san ajaye mi awo lemi arora olode Ibadan Baba to laye majiyo mi dogu Adewu mi fagbe mi mi awo le ni Ibadan lule oluye Baba to laye majiyo mi dogu Oba to laye majiyo mi dogu lori omo Oba to laye majiyo
manji yo mi dobu koju ti ni te ipe gan o baba zo laye manji yo mi dobu manji yo mi dobu loju ole ni ni mi seun baba zo laye manji yo mi dobu manji yo mi dobu koju ti ni te idite o baba zo laye manji yo mi dobu haleluya o lowo di geri ko lojo ye o oni le ola o baba se ni lore ope la nda bomode ba dupe ore alagba omiran si ni iya fi aya oluka yode aya jiniya aduni ola mi o mo otun ayo o se ojan o o ba mi ki kore aguta solo egi wonu egi lo dudu ye mi o ba mi ki opin o se okun ati leyin mi o se adupe che o aje aye yin o aje aye yin o adupe che ira ki je lati leyin oni le la mi bi bo ajo ni oluwa oluwa sa lati leyin imo je o adupe se o aye aye yin o ni age o aye aye yin o adupe se ira ki je lati leyin onile ola e Oluwa Oluwa sa lati leyin ni mo se o e mi mo dupe se o aye aye yin iseun aye aye yin o mo dupe ojo ira ti ba mi jogo se ifilole ifilole awo ojo ojo awo olugbala mo de mi bi ba lo bi bo ayo ni ibubu ni fun ni tule koko ase ibubu ni fun omo inu ni ase ibubu ni fun opin ipo akara re ase ni o bo ta ba yo fi lona kan asalu waju ni lona meje loluwa wi oluwa oluwa ta lati leyin ni imo se o adupe se o aye aye yin o Iseun adupe ise iseun adupe ise iseun
Àti fídíò sídìí orin tuntun ọ̀rẹ́ tí ò kàn mọ̀ látọwọ́ Tọ́pẹ́ Alábí Remdel Optimum Communications ló gbé jáde o. Ó ti wà ní Remdel Music and Video Stores 44 Ọbáfẹ́mi Awúlọ́wọ́ Way Ìkẹjà Lagos. Àti ní 66 Ọba Dísìdà Road Àkúrẹ́ tẹlifon 034-242-346 pẹ̀lú 31 Ìjìgbò Street Adó-Ìkẹtẹ̀ tẹlifon 030-251-643. Bákan náà lẹ́ ò rí fídíò kásẹ̀t àti fídíò sídìí ọ̀rẹ́ tí ò kàn mọ̀ Tọ́pẹ́ Alábí rà lọ́dọ̀ Highways Video Mart, Fọ́ Ìdìdìlẹ̀ Ìdúmọ̀tọ̀ Lagos, tẹlifon 01-266-9276 àti káàkiri ọ̀dọ̀ àwọn tó ń ta quality video film cassette àti video CD nationwide. Ọ̀rẹ́ tí ò kọ́mọ̀ náà kárí gbogbo wa, ó ṣe pàtàkì kó ra tiẹ̀ o. Ọ̀rẹ́ tí ò kọ́mọ̀ lọ́lúwàṣẹ́ Kẹ́mi nìkan, kì í ṣara ẹni gọ́ọ̀kì, kò fi lẹ́ ààyè mi dá. Ọjọ́ ta ni ló ṣe, wọ́n wá lánú síra ẹ̀yàn mi. Ti kọ̀wé ìtàn tí ó gbé ọlọ́dẹ lọ́dẹ ó máa sọ nípa kìnìún adé afẹ́pẹ́ àwọn olùlálá ìjọ ọjọ́ òun kí ń jàrán yorùbá náà yìí. Fọlálá àfẹ́ àwọn ẹ̀rú ṣe tẹ̀lé ti gbogbo ọba ìwò yóò sì ní nǹkan ṣe sí i di ìsín wọn ò tí ilé fẹ̀ pé kí wọn ó fi rere. Ogun jó ogun lọ ni àti pé ń gba ewé tútù jójúlówó ńlá ọ̀lẹ̀ ti bùjó gbogbo yorùbá àbínú bí ọká ọba bíi pamọ́lẹ̀ tí ilé furukọ́kọ́. Ó dáa kí ló fẹ́ pé gan-an kí ló fàbínú ká bí. Èdè ayédè ló ń mọ́ba pé kábọ̀njáwèrè fogun jà lúwèé bí wọ́n ti ní káàkiri ọ̀hún gbúdọ̀ járú ogun bẹ́ẹ̀ láàrin ògùdògùdù ayọ̀ ni wọ́n ti lè sọ orí kábíyèsí ìwéré kalẹ̀ lágá lẹ́yìn ọba kébí ẹyẹ mọ́ o. Ìjọba ó lẹ̀ wá tún ṣe. Ajídé jẹ kì í jí kan mọ̀ báàlì apò mú bàbá tó ń kì mọ́lẹ̀ ọgbọ̀n bí òǹgò. Kí ló wá ṣẹlẹ̀? Dúkú dé láàrin àwọn alágbára ni làwọn àkọ̀jà bá gbé náà wojú ẹkùn aláàfin wọn ni ó sì gbá akọni òkò dágbére fáyé. Gbádùn yín o. Àwọn ẹni bẹ́ẹ̀ bó òun ó tiẹ̀ kú òun ló sì sùn ságà ló bá ta fa ìbínú sí orígun mọ́lẹ̀ ní ayé ó fọ́ ọpẹ ìṣọ̀kan Yorùbá ló tẹnu bèbèdé rìn òwò pọ́mọ ìyá àwùsá gbogbo Yorùbá ọmọ bára wọn ṣe ó lẹ́rú ló sì mọ ṣe aṣáájú ìran ọmọ àfọ̀njá nílọrin túwé. Ṣẹ́pẹ̀ wá jà. Bí ara ní mọ̀nà wà lèdè má fọ̀njá tó láwọ ọmọ ogun òun mọ̀ ṣe mọ́ bí ọmọ ogun ọ̀rẹ́ òun Fúlàní ti jálí mì àṣókè tẹ́ni léyìn oníwájú fa gbogbo àfọ̀njá ṣe wọ̀rẹ́ o tó làwọn ọmọ rẹ̀ bá dẹrú. Kí ló tún wá ṣẹlẹ̀? Iléeṣẹ́ Remdel Communications ní kábẹ́ o kí wọ́n tètè gbé fíìmù yìí jáde kí gbogbo ọmọ Yorùbá lè mọ wúlẹ̀wúlẹ̀ ìṣẹ̀lẹ̀ àti bí èpè. Ọlọ́run àgbàlagbà Ọlọ́run àgbà òye o. Ọba kọ́ tilẹ̀kùn ẹ̀dá ayé kan èmòye òṣì. Ọba kọ́ sílẹ̀kùn ẹ̀dá ayé kan èmòmùtì rẹ̀ o. Ọba mo máa rírí mo rúche ọ̀rẹ́ láyé mi ó ṣeun ṣeun ṣeun. Ìyìn rẹ̀ mo rẹ̀ o.
me isire mo boju ba baba re ni iba baba o iba iba re o baba mi koda mi si do ni iba re loke o iba ebe lorin Feri ya agba Jesu gbo igbala loju igba
ìgbàlà. Èpè lórin. Ìgbàlà lójú kẹfẹ̀rí yá àgbà Jésù bá ìgbàlà lójú. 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 Ẹ̀mí mi máa wọ wí kí ìyá bọ̀ bá ìgbàlà lójú. Kẹfẹ̀rí yá àgbà Jésù bá ìgbàlà lójú. Akọrin ṣe rọ́nà mi pé ìmọ̀ á bọ̀. Kẹfẹ̀rí yá àgbà Jésù bá ìgbàlà lójú. Ráyìnmú ayé, mo ra Yọ̀mí gbà o. Èkó mọ́dẹ́lẹ̀ ìjẹsù lókè òmóra yọ ìgbàlà o. Ayọ̀ o, ayọ̀ ìgbàlà bàbá mi ná fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà o. Ayọ̀. Èpè lórin. Ayọ̀ ìgbàlà bàbá mi ná fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà. Inú ilé mi ayọ̀ ìgbàlà o, lórí iṣẹ́ mi. Lórí ẹgbẹ́ mi kété ayọ̀ ìgbàlà o, ayọ̀. Ayọ̀ ìgbàlà bàbá mi ná fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà o. Ayọ̀. Ìbá mi gbèrè. Ayọ̀ ìgbàlà bàbá mi ná fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà. Èkó mọ́dẹ́lẹ̀ Ọlọ́dúnmọ́rè mórí yèmí gbà o.
Ibaba lono tito, Jesu lono dodo. Jesu lono tito, Jesu lono dodo. Ibaba lono tito, Mosare to Jesu milo. Jesu lono tito, Jesu lono dodo. Ibaba lono tito, Mosare to Jesu milo. Jesu lono tito, Jesu lono dodo. Ibaba lono tito, Oe motu soba miro. Jesu lono tito, Jesu lono dodo. Ibaba lono tito, Jesu lono ijano. Jesu lono tito, Jesu lono dodo. Ma fori mi jo, mi jo.
Bala, oh, Oluwa ni me.